Guys, welcome back to another orgies. Guys, how you all doing? If you are new here, you are welcome, and if you are a returning subscriber, God bless you as you always come back to watch my video. My people want that shall never end on my people. No be small thing. My people, I don't come back again with another orgies, my people. And I know say as the news they come hot, that's why they carry and come here to come share and together with Ona. For today's video, my people, I'm going to watch and together with Ona. Alright, my people, go watch the video to see what really the apple for inside the video, my people. Presidency, Benin Republic. Presidency, Benin Republic. I want to beg Benin President, please, never play politics. That's a person. Never play politics. That's a person. And I will beg you, I'm not coming here to warn you, but I came here to beg you. You President, Benin Republic, I will beg you, do not kill Sunday with politics or injection. Tara èèyàn bá yá, èèyàn wá fi sílẹ̀ kó lọ lálàáfíà. Ìwọ̀nba tá a lè ṣe là ń ṣe yìí o. Àwa náà ń gbìyànjú torí kó lè dáa. Ibi tá gbára wa mọ̀ là ń ṣe mọ́. A dẹ̀ ń gbìyànjú torí kí ilẹ̀ bàbá wa lè dáa ni. À ń gbìyànjú torí kí ẹ̀mí wa má kàn waste dànù ní country. That is why ta ṣe go against corruption. Now Benin Republic, my president yìí lẹ́ẹ̀kan sí, don't make any attempt or to play politics against Chief Sunday Igboho. Please and please, don't make any attempt to kill Chief Sunday Igboho. Màá tún sọ lẹ́ẹ̀kan sí, toró lè máa yé yín dáadáa. Gbogbo yín dẹ̀ lọ́mọ Yorùbá. Ogun ló lé yín dé Benin Republic. Ogun tó lé yín dé Benin Republic lọ́jọ́ òun àná. Òun náà lè fi di president yìí. And I will beg you, and I will beg again. Benin Republic President, don't make any attempt or any strategies to kill Chief Sunday Igboho. They say it's making noise. Is it not making noise again? Ó make noise, kò make noise. Program mi alẹ́ kò wà normal, ẹ má bínú. A kò máa ṣàlàyé fún wọn ni, ẹ má make any attempt or any scope láti pa Chief Sunday Igboho. This is the only man tá gbójúlé nílẹ̀ Yorùbá. This is the only man. Benin Republic, tẹ́ bá mọ̀ yìí pé ayé yín máa dá dọjọ́ alẹ́. Tẹ́ bá mọ̀ yìí pé ẹ fẹ́ kí nǹkan rere kó gbẹ̀yìn dọjọ́ alẹ́. Ẹ má make an attempt àti bà tilẹ̀ Yorùbá jẹ́. Because when you spoil, if you kill Sunday Igboho, you already spoil Yoruba land. Irọ́ ò dáa. This is the only man tá gbọ́kànlé, tá gbójúlé. Ẹ má bínú tí program mi alẹ́ yóò bá sweet. Kò sweet náà nìyẹn. I'm not coming here to do the normal program, but I come here to beg and like warning. Beg like warning. Ẹ má try láti pa Chief Sunday Igboho. Because nǹkan tó wà nílẹ̀ yìí ó ń rúgbó bọ̀ ni o. Tára èèyàn bá yá wọ́n máa ń tọ́jú ẹ ni o. How many times tí gbogbo àwọn ọmọ Yorùbá ti sọ wípé Sunday Igboho is not a criminal, he is not a 419, and you létí now ẹ dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ. Please and please, Sunday Igboho kò gbọdọ̀ kú o. Sunday Igboho kò gbọdọ̀ kú. Nǹkan kan kò gbọdọ̀ ṣe ọmọ Adéyẹmọ. Ìyá kan ló bí o. And Benin Republic President, don't forget that abẹ́ ìyá kan náà lẹ́yìn náà ti jáde o. We have rights to fight for our nation, to request for what we want. We have rights to talk, and we are fighting for freedom, to go against kidnapping, rapists. That is why all of us come out. Kò sẹ́ni tí ò ní ṣe nínú wa o. Àwa lè ṣiṣẹ́ lásán. Ẹ à gbọ́dọ̀ ṣiṣẹ́ lásán. À gbọ́dọ̀ ṣe lásán.
a gbọ́dọ̀ ṣe lásán gbogbo wa fi ṣe wa sílẹ̀ àwọn kan ti believe pé kàríà ọlọ́ta wa ti bàjẹ́ torí nǹkan tá à ń ṣe yìí wọ́n ti believe pé kò sí future torí wọ́n mọ̀ pé politician máa tákù wa tá bá ní nǹkan kan tá fẹ́ request fún ní country but we don't care care we don't care anything níbi tó bá lè jásí kó jásí a lè máa wò ó lọ bí eléyìí ká tún fi gbogbo wàhálà yìí sílẹ̀ dọmọ dìran wa no wọn ò ṣépè fún generation wa now wọn ò ṣẹ́ èpè fún generation wa now so we can't accept it don't try to play any fucking politics against Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ. He's our father in Yoruba land. He's our freedom fighter in Yoruba land. He's our hero in Yoruba land. He's our prophet in Yoruba land. He's our guidance in Yoruba land. There is no others. Mi ò tí mọ ẹni kankan o. Mi ò tí mọ anybody lẹ́yìn Sunday Igboho. Oníkálùkù ń ṣe mọ̀jàmọ̀sá ni. Ẹ má yẹ ká tanra wa jẹ. Oníkálùkù wọ́n ṣe mọ̀jàmọ̀sá ni. Chief Sunday Igboho gbàwájú pé ilé bàbá òun lè dáa. Ìgbà tí kò dẹ̀ kí ṣọmọ àlè ó ní right láti jà fẹ́tọ́ ẹ o. Gbogbo yín wá focus Sunday Igboho. Ṣé Sunday Igboho nìkan ló ń sọ̀rọ̀ ni? Ṣé Sunday Igboho nìkan ló ń jagun ni? Ṣé Sunday Igboho nìkan ló request ni? I personally request for the same thing that Sunday Igboho is requesting for. Because this country was not normal. Nigeria is a terrorist country and we can't accept it. Gbogbo ala lọ́mọ lé náà. Gbogbo ala níyàwó lé náà. Gbogbo ala níyà lé náà. Ṣé ká máa wò kó máa rẹ́pù ìyá wa lójú wa ni? Ṣé ká máa wò kó máa rẹ́pù ìyàwó wa lójú wa ni? No! We can't accept it. That is why we say we want to get out of this nonsense nation. Anything kò gbọdọ̀ ṣe Sunday Igboho. Tí anything bá ṣe Sunday Igboho mi ní sọ̀rọ̀. But àwọn ọmọ Benin Republic, ẹ̀yin ọmọ Benin Republic tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá ẹ kí president yín nílò ẹjọ́. Ẹ̀yin ọmọ Benin Republic tẹ́ ẹ wo mo sorry èmi ò ṣe lọ́ọ̀yà ń tèmi. Ọ̀rọ̀ sáà tí ẹni tọ́rọ̀ mi bá bí nínú kó má bínú èmi ò ṣe lọ́ọ̀yà o. Mi ò dẹ̀ wá bíbá ẹ̀ wá sọ ọ̀rọ̀ bóyá gentle no. Because a ti already pariwo pé there's nothing no matter how. Don't tell me that you want to survive Sunday Igboho. That is why tẹ̀mí fi sílẹ̀ síbẹ̀ yẹn. It's not normal. Please and please go and free Sunday Igboho now. That is what we Yoruba want. That is what we Yoruba want. He's our father, and we recognize him as a freedom fighter, and we support him in what he's doing. Benin Republic, ẹ má make attempt, ẹ má ṣe politics, ẹ má play politics against Chief Sunday Igboho. Nǹkan tó máa bí ò ní nice, nǹkan tó máa bí kò ní dáa. Àwọn tó máa di terrorist máa pọ̀ o. Wàláì mo fi ọjọ́ tó bí mi búra tí anything bá ṣe Sunday Igboho àwọn tó máa di terrorist máa pọ̀, mean àwọn tó máa kú máa pọ̀. Mo sorry láti sọ àwọn tó máa kú. Hi Saheed Ire, I'm talking. I will not spoil anything. I will not go and fight anything, but I'm just talking. Tó bá ń jọ bí òwe kó máa jọ bí òwe, tó bá dẹ̀ ń jọ bí ọ̀rọ̀ kó máa jọ bí ọ̀rọ̀. If anything do Sunday Igboho Adéyẹmọ, wàláì tí nǹkan tí àwọn èèyàn kan ò bá di terrorist kẹ pè wá lọ́mọ àlè ká kú dànù tá bá di terrorist. Ọlọ́run gbọ́ tí anything bá ṣe Sunday Igboho, something will happen. Something will happen. Something will happen. Àwọn èèyàn bú Koiki pé ó sọ pé òun máa lọ bọ́ọ̀sì ibìkan, òun máa lọ bọ́ọ̀sì ibìkan, ara ajé ló ta o. Mo sorry láti sọ. Èèyàn kan ò lè máa wo ẹni tó fẹ́ jàjàngbara fún ẹlẹ́dàá. I came here this night to beg Benin Republic president. Don't try to go against Sunday Igboho. He's doing the right thing and the something that we want in this our nation. Rubbish tó ń ṣẹlẹ̀ yìí ti sún wa o. Ẹ lọ lé ẹ balẹ̀ ẹ̀jẹ̀. Ẹ lọ lé ẹ pààyàn síbẹ̀. Ẹ lọ lé ẹ tún gbókù lọ. Ẹ tún gbá ọmọ méjìlá ẹ tún lọ arrest wọn. Fucking thing kí ló ń ṣẹlẹ̀ ní country now? Ṣé this country is normal? It's not normal. See ẹ máa wo cheating, different cheating, and nothing anybody can do. We are looking at the government and they have power. They have nothing power. Wọ́n pọ̀ tó wà náà, wọ́n pọ̀ náà, wọ́n pọ̀. Ṣé governor Sanwó-Olú lè dáyàn 100 mú ni? Ṣé Tinubu lè dáyàn 200 mú ni? Force náà ń lò lé wa lórí náà. Wà kí ni nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀? Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Ẹ wò tẹ́ bá ti wá torí a mọ̀ pé tẹ́ bá táyé Sunday Igboho a mọ̀ pé àwa gan ò safe.
but everybody máa wá di terrorist gidi tó bá yẹ pé yẹn lè like no problem. But I will just advise, and I will advise Benin Republic president to not let anything do Chief Sunday Igboho. Do not let anything do Chief Sunday Igboho or hers. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó máa gba omi mu. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹni tí ò rà ó bá wa dá sí i. Tó bá jẹ́ pé ìbọn náà ni àwọn ọlọ́pàá politician mọ̀ lò, wọ́n á múra sí o, wọ́n á múra sí anything o gbọ́dọ̀ ṣe máa yẹn, anything o gbọ́dọ̀ ṣe is fight for your own right. Why now? What is the meaning of all this nonsense? Àpọ̀rọ̀ ilé-ìwé wa lómi nínú gbogbo yín wá jókòó orí burúkú kalẹ̀ sọ pé nǹkan politician wa gbádá orí burúkú ẹ pé ra yín president àbókùn fẹ́ pa gbogbo yín dànù ni àbẹ́fẹ́ ṣòfò ni. Anything o gbọ́dọ̀ ṣe máa yẹn, anything o gbọ́dọ̀ ṣe. Gbogbo citizen wa wà bí aláìsí. What is the meaning of all this thing now? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó ń ṣe? Anything o gbọ́dọ̀ ṣe Sunday Igboho. I'm begging now. I came here to beg ni. Mi ò sọ pé mo wá ṣe wọ́n ni. I don't have any power to warn Benin Republic president, but don't make any mistake go against Sunday Igboho. Something will happen. It's either they like it or not. Release this man now. Ẹyẹ kó máa lọ bí tó ń lọ náà ṣágídí ni now. Everybody is now talking, everybody is talking. Release free Sunday Igboho. Wọ́n ti wá fẹ́ sọ dorin. We don't come here to sing any fucking music. We are here to talk the reality. Ẹ fọmọ yẹn lẹ̀, ẹ kó máa bá tiẹ̀ lọ. For what? You say you want to rescue us. Rescue us for what? You want to rescue us? Ẹ wá fọmọ ọlọ́mọ sílẹ̀ síbẹ̀ yẹn. Ó ń suffer. Kí ni gbogbo orí burúkú now? Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ kó máa bá tiẹ̀ lọ now. Is it by force to rescue us? Leave this guy. Ẹ fílẹ̀ kó máa lọ bá ti wọn lọ sí Benin Republic. Tó bá lè pé Nàìjíríà náà lè fẹ́ dá padà sí. Ẹ kú dá padà sí nígbà yẹn ó bẹ́tà ju kẹ́ bá fọmọ ọlọ́mọ ṣe yẹ̀yẹ́ lọ now. Kí ló fẹ́ fa gbogbo eléyìí now? What's the meaning of all this? Àwọn ń fà bí fàtà, àwọn ń fà bí bàbá bí ọkùnrin kò gbọdọ̀ já. Leave this man now. Ẹ fílẹ̀ now. He's not a criminal. How many times you want to ṣe delay tí ni ṣé tí yín di ni? We are talking this man is a freedom fighter. Kẹ̀sùn sí lẹ́sẹ̀. Ó ṣe gbogbo kéèsì ẹ̀ ní Nàìjíríà. Ó dẹ̀ win. Free àwọn ọmọ ọlọ́mọ méjì tó kù sínú DSS custody. For what? And the bandits, the criminal, the 419, the terrorists, they are walking on streets safely. Kí ni ìṣọ́ tó ṣẹlẹ̀? Kí ló dé gan-an? Kí ló dé ṣáwa àwa citizen ilẹ̀ Yorùbá ṣáà kì í ṣe èèyàn ni? Kí lẹ fi ń lọ wá àwa citizen ilẹ̀ Yorùbá ṣáà kì í ṣe èèyàn ni? What is going on? I will beg and I will beg. I will beg Benin Republic. I will beg Benin Republic president to not make any attempt to do anyhow to Sunday Igboho, to not make any attempt. Ẹ wo àwọn tó máa kú sọ́rọ̀ yẹn máa pọ̀ wá láì. Mi ò wá lè sọ bí èmi gan máa lọ sí omi mọ́ o. Mi ò mọ̀ o torí mo mọ̀ pé a ti tẹ̀sẹ̀ bodò náà. Gbogbo adẹ̀lẹ̀ ń ṣọ́. Mo sorry o. But do not let anything do Chief Sunday Igboho. Àrà tẹ́ran sí mi lánàá kò pa mí o. Fóònù mi lẹ fẹ́ bàjẹ́ o. Kò pa mí o. Àrà tẹ́ran sí mi ní nǹkan bíi 4:30 nírọ̀lẹ́. Tẹ́dábìrà yẹn kò pa mí o. Mi ò kú o. I'm the one. Èmi tún lélẹ̀ kò lè pa mí, mi ò lè kú. Wàláhì òru náà pa wọn. Kò sẹ́ni kankan tó lè pògo òwúrọ̀. Why you these people just fucking wicked? Why they need wickedness lọ́kàn? Torí pé à ń jà fúnra wa bá ṣe máa save nínú life wa. Torí pé a fẹ́ end the corruption, a fẹ́ end the criminal 419 terrorist. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Oga. My people, now the video na I new watch finish. So my people, alright my people, I would like to end the video for you. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.